fi àdúrà yìí ṣe special prayer ní kí ẹni tí tá a bá ti gbà ká kó bá wa pọ̀ tiẹ̀ fún àwọn ọmọ ọlọ́pàá yóò ṣiṣẹ́ yóò ṣe kí ló yóò ṣiṣẹ́. Isaiah 19:2-3-4. Èmi yóò gbé Dáfídì dìde sí Íjíbítì, olúkúlùkù yóò sì bá ara rẹ̀ jà àti olúkúlùkù aládùúgbò rẹ̀. Ìlú yóò dojú kọ ìlú àti ìjọba yóò dojú kọ ìjọba. Ẹ̀lú Íjíbítì yóò sì rẹ̀wẹ̀sì láàárín inú rẹ̀. Èmi yóò sì pa ìmọ̀ inú rẹ̀ run. Wọ́n sì máa tọ òrìṣà lọ àti sọ́dọ̀ àwọn àtìmú àti sọ́dọ̀ àwọn àjẹ́ àti sọ́dọ̀ àwọn òṣó. Olúwa àwọn ọmọ ogun wípé àwọn ará Íjíbítì yóò fi lé Olúwa oorun ní ọwọ́ ọba tí ó múná yóò ṣe àkóso wọn. Hallelujah. Ìjọ ń bá Nàìjíríà jà ní ohun tí ó dẹ̀ bẹ̀ ní ìjọba APC wọn ọlọ́pàá ní tó sọ nígbà yìí. Torí mo rí ìdálẹ̀ tí wọ́n ń bára wọn jà. Olúwa lọ́dọ̀ tó fẹ́ kí ó máa fi tújọba rẹ̀ ká. APC fara yóò kọjú ìjà sí APC nígbà tí ìjọba wọn bá wá tó kù ẹ kọ́sílẹ̀ rẹ̀. Ẹ wá máa wọ́ ibi Olúwa wípé èmi ó gbé Íjíbítì ìgbé sí Íjíbítì ẹ máa wọ́ ibi tí ẹ ti kọ̀ sí ẹ̀mí ibi wọn ní kábínẹ̀ ẹ̀sùn tolóyè láti fi fẹ́rẹ̀ wọn lọ bẹ̀rẹ̀. Ẹ kà gbé orúkọ bí Ọlọ́run bá fẹ́ràn àwọn ọmọ ẹ̀ lọ́wọ́ á jẹ́ kí ọ̀tá kọjú ìjà sí ọ̀tá. Á fi májẹ̀mú bá májẹ̀mú jà, á fi ikú bá ikú jà, á fi àìsàn bá àìsàn jà. Ọlọ́run fẹ́ ṣe kí ni o? Ó fẹ́ràn àwọn ẹ̀yàn lọ́wọ́ nù. Ẹ pe orúkọ Jésù. Olúwa ìrànlọ́wọ́ tí ọ̀tá yóò máa fi para wọn. Olúwa gbé dìde fún mi láàárọ̀ yóò. Ìrànlọ́wọ́ tí ọ̀tá yóò máa fi para wọn. Olúwa gbé dìde fún mi láàárọ̀ yóò. Ìrànlọ́wọ́ tí ọ̀tá yóò máa fi para wọn. Olúwa gbé dìde fún mi láàárọ̀ yóò. Orúkọ Jésù. Olúwa wò. Bí Ọlọ́run ò bá tí ì ràn wá lọ́wọ́ dé ìkòríta kí ohun tó ṣe wá yóò fi poró ohun tó ṣe wá àti ìrànlọ́wọ́ Ọlọ́run bá. Ìgbà ń pè lọ́lọ́run bá dáadé. Olúwa fi àlàáfíà ogun àlá fún mi láàárọ̀ yìí. Ẹ̀jọ̀ a ti kúrò níbi àwàdà, a ti kúrò níbi ọ̀rọ̀ ìṣítí. Ọ̀rọ̀ ìṣítí mo fi bá wa sọ̀rọ̀ láàárọ̀ ẹ̀. Ṣùgbọ́n ohun ẹ̀mí lélẹ́yìn. Ẹgbẹ́ sọ pé ibi ohun ẹ̀mí ẹ fi kún ìgbìyànjú yín. Ha! Olúwa o! Àlá kan ní ẹlòmíì látàyè rẹ̀ àfi bàjẹ́. Àlá kan ni ó tẹ̀ tó padà lá tí àtúnṣe ayérayé yóò ṣe kéde. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi àlá ṣẹ́ ogun àlá fún mi láàárọ̀. Olúwa o, fi àlá ṣẹ́ ogun àlá fún mi láàárọ̀. Orúkọ Jésù. Fi àlá ṣẹ́ ogun àlá fún mi láàárọ̀ yóò. Orúkọ Jésù. Olúwa wa. Ẹ pariwo, ẹ pe orúkọ Jésù lọ́wọ́ agbára ibi ohun ẹ̀mí
kí ló sọ wọn bóyá gbé ìlú máa wá báyìí máa bá lọ gbàdúrà tó ń bẹ̀rẹ̀ tó tó ń bẹ̀rẹ̀ wọ́n nínú yàrá mi ọgbọ̀n ìlú wà ní àwọn sáré àwọn ẹgbẹ́ ọwọ́ méjèèjì sókè ẹ pe orúkọ Jésù. Olúwa ò fi ìkà ṣe ìkà fún mi láàárọ̀ yìí. Olúwa ṣe kí ni fi ìkà kóró ìkà lára mi láàárọ̀ yìí. Fi ìkà kóró ìkà lára àwọn ọmọ mi láàárọ̀ yìí. Olúwa fi ìkà ṣe ìkà lára óyá. Olúwa ò fi ìkà ṣe ìkà láàárọ̀ yìí. Fi ìkà kóró ìkà láàárọ̀. Olúwa ò fi ìkà ṣe ìkà láàárọ̀. Orúkọ Jésù. Fi ìkà ṣe ìkà láàárọ̀ yìí. Fi ìkà ṣe ìkà láàárọ̀. Fi ìkà kóró ìkà láàárọ̀. Jésù Olúwa ẹ̀nàwọ́ àwọn kankan tí ó máa ń fa kí màtàwájọ disagree bí a bá dé ìlú wọn lọ́rùn wọ́n máa fẹ́ kí a múra kí n lè pe Ọlọ́run ní ẹjọ́ pé ohun ẹ tó rán wá o múra fún àwọn ọmọ rẹ o wọ́n dẹ̀ múra sí i. Kí ló fà á tí ìṣẹ̀lẹ̀ òfìṣẹ́? Hallelujah náà. Ẹ pariwo. Àwọn tó wà ní ìta káwọn náà máa gbàdúrà yẹn. Olúwa fi ayé ṣẹ́ ogun ayé fún mi láàárọ̀ yìí. Ní òun ẹni tó ní àdúrà ẹnáwó. Olúwa ò fi ayé ṣe kí ni? Fi ṣẹ́ ogun ayé fún mi láàárọ̀ yìí. Olúwa fi ayé ṣẹ́ ogun ayé fún mi láàárọ̀. Olúwa fi ayé ṣẹ́ ogun ayé fún mi láàárọ̀. Fi ayé ṣẹ́ ogun ayé fún mi. Fi ayé ṣẹ́ ogun ayé fún mi láàárọ̀. Fi ayé ṣẹ́ ogun ayé fún mi láàárọ̀. Olúwa ò fi ayé ṣẹ́ ogun ayé fún mi láàárọ̀. Olúwa ò fi ayé ṣẹ́ ogun ayé fún mi láàárọ̀ yìí o. Fi ayé ṣẹ́ ogun ayé fún mi láàárọ̀ yìí o. Ẹ sọ̀rọ̀. Fi ayé ṣẹ́ ogun ayé fún mi o. Olúwa ò ẹ sọ̀rọ̀ èyí tẹ́ ní àdúrà yóò fi ayé ṣẹ́ ogun ayé fún mi láàárọ̀.
Jésù Olúwa. Mo gbọ́ bọ́ọ̀lù ẹni tó ní ayé àti ẹgbẹ́ bíbélì ẹlẹ́lẹ̀ka gbọ́dọ̀ ẹgbẹ́ olórí bíbélì tó bá wọn ayé lè fi wọ́n sọ. Nítorí táwọn ènìyàn sọ pé àgbàdo ọ̀rọ̀ ẹgbẹ́ bíbélì ẹlẹ́lẹ̀ ẹgbẹ́ olè láàrin àgbo àgbẹ̀rò ẹgbẹ́ olè ìlànà àgbàdo àwọn ẹgbẹ́ olórí bíbélì yẹn ọ̀pọ̀ tó bá rin àwọn èèyàn ni wọ́n lè sọ ẹgbẹ́ olórí bíbélì yẹn. Amen. Amen. Àwọn àníwájú iṣẹ́ ọba àwọn ọba. Ẹ̀sìn máa ń gbé. Ṣé kò tán máa ń lọ ẹ̀ ìbọ̀sùn tó máa ń lọ? Hallelujah. Hallelujah. Ẹ má wọlé. Ṣé ẹ ti bá? Amen. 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 Àkókò yà lè má rí àmì kankan torí a ti yí ìpàdé padà. A pe orúkọ Jésù. Olúwa fi òun bá òun jà fún mi láàárọ̀. Olúwa ṣe kí ni? Fi òun bá òun jà fún mi láàárọ̀. Fi òun ṣẹ́gun òun fún mi láàárọ̀. Olúwa ṣe kí ni ọ? Olúwa fi òun ṣẹ́gun òun fún mi láàárọ̀. Óyá! Orúkọ Jésù. Olúwa fi òun ṣẹ́gun òun fún mi láàárọ̀ yóò. Fi òun ṣẹ́gun òun fún mi o. Ìtọ́ni ìdarí tí ẹ̀mí máa ń. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi ọfà kóró ọfà fún mi láàárọ̀. Olúwa ṣe kí ni o? Orúkọ Jésù. Fi ọfà kóró ọfà fún mi láàárọ̀. Fi ọfà kóró ọfà fún mi láàárọ̀. Jésù Olúwa wa. Ẹ pariwo, Olúwa fi ayé ṣẹ́gun ayé fún mi láàárọ̀. Olúwa o, fi ayé ṣẹ́gun ayé fún mi láàárọ̀. Olúwa o, Olúwa o. Olúwa o, fi ayé ṣẹ́gun ayé fún mi láàárọ̀ yìí o. Fi ayé ṣẹ́gun ayé fún mi o. Fi ayé ṣẹ́gun ayé fún mi o. Fi ayé ṣẹ́gun ayé fún mi o. Jésù Olúwa fẹ́ ènìyàn ṣẹ́gun ènìyàn fún mi láàárọ̀. Ibi tí a dé ìpàdé eléyìí yóò ilẹ̀ òní ó tó sún gbogbo tí ó wà náà ní kó pọ̀ sí ọ.
tó bá máa kọ́ọ̀tì ọ̀tọ̀ ní o. Kódà tó bá gbàdúrà yìí, bó gbà lọ́jọ́ mẹ́ta ló ṣiṣẹ́. Bó gbà lóhun mẹ́ta ló ṣiṣẹ́. Bó bá lọ wò ó ṣe kó bí ọ̀dọ́ jẹ́ kó gbọ́ pátápátá ó lè má ju irúṣẹ́ nílé ṣòkan tí wọ́n máa parí ẹ̀. Kó bá lè máa tún gbọ́ láti fi gbàdúrà. Ẹ náwó ẹ pe orúkọ Jésù. Olúwa fi ọ̀rọ̀ ṣẹ́ ogun tí a fi ọ̀rọ̀ jà mí láàárọ̀. Olúwa fi ọ̀rọ̀ ṣẹ́ ogun ọ̀rọ̀ fún mi láàárọ̀. Orí ọ̀rọ̀ yẹn ni mo dúró lé. Ẹ gbé ẹsẹ̀. Olúwa o fi ọ̀rọ̀ ṣẹ́ ogun ọ̀rọ̀ fún mi láàárọ̀. Olúwa o fi ọ̀rọ̀ ṣẹ́ ogun ọ̀rọ̀ fún mi láàárọ̀. Fi ọ̀rọ̀ ṣẹ́ ogun ọ̀rọ̀ fún mi láàárọ̀. Fi ọ̀rọ̀ ṣẹ́ ogun ọ̀rọ̀ fún mi. Jésù Olúwa níbi tí ẹ dúró sí ẹ máa pariwo. Olúwa mi ò lè nìyẹn. Má ṣe jẹ́ kí ojú tì mí o lójú àrọ̀ níbi Olúwa. Mi ò lè nìyẹn. Olúwa mi ò lè nìyẹn. Má ṣe jẹ́ kí ojú tì mí o lójú àrọ̀ níbi. Olúwa o, iṣẹ́ ìjọba ènìyàn. Olúwa o, má sí òde. Olúwa tó ń bì ní ọ̀rẹ́. Má ṣe jẹ́ kí ojú tì wá o lójú àrọ̀ níbi. Olúwa mi ò lè nìyẹn. Olúwa mi ò lè nìyẹn. Má ṣe jẹ́ kí ojú tì mí o lójú àrọ̀ níbi. Àti orúkọ Jésù, Olúwa fi ọ̀run sí ọ̀run fún mi láàárọ̀ yìí. Olúwa ṣe kí ni? Fi ọ̀run ṣe kí ni? Láti oko, Olúwa fi ọ̀run sí ọ̀run fún mi láàárọ̀ yìí. Fi ọ̀run sí ọ̀run fún mi láàárọ̀ yìí. Jésù àwọn tó lè lójú fẹ́ gbé fún wa lórí òkè ọ̀gbìn. Ìjọba inú mi fẹ́ kún wọ́n ìfẹ́ ọlọ́run ní oṣù. Ẹni wọ́n máa ń gbogbo ìyàtọ̀ pé ìkùsù ẹ̀. Mo gbé ìkùsù ẹ̀. Ìjọba lówó ibi tó máa ń ta ayọ̀ sí ìlànà. Hallelujah náà. Hallelujah. Agbára lọ́jọ́ kan, bàbá kò tẹ́ mi lọ́rùn. Ẹ̀mí àrọ́jú Olúwa kò bá mi lára mu. Àbíìdè àti ìwà solúsàn fún mi. Agbára lọ́jọ́ kan, bàbá kò tẹ́ mi lọ́rùn. Ẹ̀mí àrọ́jú Olúwa kò bá mi lára mu. Àbíìdè àti ìwà solúsàn fún mi. Ta ló máa rú solúsàn láàárọ̀ yẹn? Adára lọ́jọ́ kan o, ìwàásù adára lọ́jọ́ kan, bàbá kò tẹ́ mi lọ́rùn. Ìwàásù ẹ̀mí àrọ́jú Olúwa kò bá mi lára mu. Àbíìdè àtúnyẹ̀wá solúsàn fún mi. Adára lọ́jọ́ kan, bàbá kò tẹ́ mi lọ́rùn. Ẹ̀mí àrọ́jú Olúwa kò bá mi lára mu. Àbíìdè àtúnyẹ̀wá solúsàn fún mi. Adára lọ́jọ́ kan, bàbá kò tẹ́ mi lọ́rùn. Ẹ̀mí àrọ́jú Olúwa kò bá mi lára. Àjíǹde àtúnyẹ̀wá solúsàn fún mi. Adára lọ́jọ́ kan, bàbá kò tẹ́ mi lọ́rùn. Ẹ̀mí àrọ́jú
Samaria, ariwo ogun ni àwọn gbọ́ tí wọ́n fi lé àwọn èèyàn lọ tí ìran wòlíì ṣe ẹ̀nà wọ̀nyí. Olúwa fi ọfà kóró ọfà fún mi láàárọ̀ rẹ̀. Ẹ̀yin wọn lè gbàgbọ́ pé ọfà lè kóró ọfà. Olúwa ṣe kí ni o? Olúwa fi ọfà kóró ọfà fún mi. Fi ọwọ́ gbà mí lọ́wọ́ ní irú ọwọ́ láàárọ̀ yìí. Olúwa ṣe kí ni? Fi ọwọ́ gbà mí lọ́wọ́ omi irú ọwọ́ láàárọ̀. Olúwa o, fi ọwọ́ rẹ gbà mí lọ́wọ́ ní irú ọwọ́ láàárọ̀ yìí. Olúwa o, fi ọwọ́ gbà mí lọ́wọ́ ní irú ọwọ́ láàárọ̀ yìí o. Fi ọwọ́ gbà mí lọ́wọ́ ní irú ọwọ́ láàárọ̀ yìí o. Jésù Olúwa wa, Olúwa fi ikú ṣẹ́gun ikú fún mi láàárọ̀ yìí. Ẹ̀yin wọlé ní bá ọdún yìí lọ. Ẹ gbàgbọ́ pé ọmọ yóò ní balẹ̀ ìsàlélúyà ńlá kan. Olúwa o! Ìkàkà máa ṣẹlẹ̀ kí oṣù tó parí tó máa ń ní Nàìjíríà. Èmi oṣù yẹn ó kún 12 days péré ní ọ̀nà tó tẹ̀lé ọdún Nàìjíríà. Ẹ̀nà wáyé. Ha! Dáadáa yáyábì. Sunindia dama saliwu. Dáadáa díẹ̀ ní àmbà saliwu. Ẹ̀nà wáyé. Ha! Pé Olúwa fi ikú ṣẹ́gun ikú fún mi lónìí. Ó yá! Olúwa fi ikú ṣẹ́gun ikú fún mi. Fi ikú ṣẹ́gun ikú fún mi. Fi ikú ṣẹ́gun ikú fún mi o. Olúwa o, Jésù, Olúwa wa. Olúwa fi ọ̀tá ṣẹ́gun ọ̀tá fún mi. Ó yá! Olúwa o, fi ọ̀tá ṣẹ́gun ọ̀tá fún mi láàárọ̀.
Tí ọ̀tá ṣẹ́gun ọ̀tá fún mi láàárọ̀. Jésù Olúwa ẹ sọ fún Olúwa. Olúwa fi ìṣẹ̀lẹ̀ tí ọ̀run ìṣẹ̀lẹ̀ fún mi láàárọ̀. Olúwa ṣe kí ni o? Fi ìṣẹ̀lẹ̀ tí ọ̀run ìṣẹ̀lẹ̀ fún mi láàárọ̀. Ó yá. Olúwa fi ìṣẹ̀lẹ̀ ṣẹ́gun ìṣẹ̀lẹ̀ fún mi láàárọ̀. Fi ìṣẹ̀lẹ̀ ṣẹ́gun ìṣẹ̀lẹ̀ fún mi láàárọ̀. Jésù Olúwa láti oṣù tó pọ̀ lọ títí lọ ní Nọ́vẹ́mbà ọdún yìí ìjọba APC ló máa mú yóò fi gbé ìkórìtà tí apá bàbá Tinubu nìkan àti apá Ọlọ́run nìkan ìjọba àwọn àgbàdo kí ìfọlọ́run ṣe kí ni ẹ̀sùn ẹ pariwo. Olúwa fi ẹkún dá ẹkún mi dúró láàárọ̀ yìí. Fi ẹ̀rù dá ẹ̀rù mi dúró. Olúwa ṣe kí ni? Fi ẹkún dá ẹkún mi dúró láàárọ̀. Kó fẹ̀rù dá ẹ̀yin mo lẹ gbàgbọ́ yẹ. Olúwa fi ẹkún dá ẹkún mi dúró láàárọ̀. Fi ẹ̀rù dá ẹ̀rù mi dúró. Olúwa fi ẹkún dá ẹkún mi dúró láàárọ̀ yìí o. Fi ẹ̀rù dá ẹ̀rù mi dúró. Pray. Fi ẹkún dá ẹkún mi dúró láàárọ̀ yìí o. Olúwa dú ẹ̀rù kó fi dá ẹ̀rù mi dúró láàárọ̀ yìí o. Fi ẹkún dá ẹkún mi dúró láàárọ̀ yìí. Fi ẹ̀rù dá ẹ̀rù mi dúró láàárọ̀ yìí. Jésù Olúwa bẹ́ẹ̀ bá jẹ́ akọ afami hàn bí eré bá jẹ́ akọ afami hàn bẹ́ẹ̀ bá jẹ́ akọ afami hàn bẹ́ẹ̀ bá jẹ́ akọ afami hàn ọ̀gá ògo fami hàn bẹ́ẹ̀ bá jẹ́ akọ afami hàn ọwọ́ ikú máa ló wà wá bẹ́ẹ̀ bá jẹ́ ọ̀gá ògo fami hàn.
pààrọ̀ aṣọ fún mi láàárọ̀. Aṣọ ògo gbọ́dọ̀ pààrọ̀ aṣọ ogun láàárọ̀. Ẹ̀yin wo lẹ gbàgbọ́ bẹ́ẹ̀? Aṣọ oríire gbọ́dọ̀ pààrọ̀ aṣọ àṣetì láàárọ̀. Aṣọ ìtẹ̀síwájú gbọ́dọ̀ pààrọ̀ aṣọ ìfàsẹ́yìn láàárọ̀. Aṣọ ìbùkún gbọ́dọ̀ pààrọ̀ aṣọ ìpọ́njú láàárọ̀. Aṣọ ẹ̀mí gbogbo gbọ́dọ̀ pààrọ̀ aṣọ ikú rèwerèwe láàárọ̀. Aṣọ ìlera pípé ó gbọ́dọ̀ pààrọ̀ aṣọ àìlera láàárọ̀. Aṣọ àlàáfíà gbọ́dọ̀ pààrọ̀ aṣọ ìlera láàárọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi aṣọ pààrọ̀ aṣọ fún mi láàárọ̀. Ó yá! Orúkọ Jésù. Olúwa fi aṣọ pààrọ̀ aṣọ fún mi láàárọ̀. Olúwa fi aṣọ pààrọ̀ aṣọ fún mi láàárọ̀. Olúwa o, fi aṣọ pààrọ̀ aṣọ fún mi láàárọ̀. Fi aṣọ pààrọ̀ aṣọ fún mi láàárọ̀. Fi aṣọ pààrọ̀ aṣọ fún mi láàárọ̀. Fi ayé pààrọ̀ ayé fún mi láàárọ̀. Fi ayé pààrọ̀ ayé fún mi láàárọ̀. Fi aṣọ pààrọ̀ aṣọ fún mi láàárọ̀. Jésù gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe kí n tó parí, Olúwa fi iná tún máa dá fún ayé mi láàárọ̀. Iná ti kú, nǹkan kan ló sì pamọ́. Olúwa o, fi iná tún iná dá láàárọ̀ ìfínà ayé mi. Sínú ìran ó yá! Orúkọ Jésù. Olúwa fi iná tún iná dá fún mi láàárọ̀. Olúwa o, fi iná tún iná dá fún mi láàárọ̀. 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 Jésù Olúwa wa. Àìké lọ wá ìgbéga ìdílé wá ẹni náà. Bíbélì sọ pé ìrìn a máa fi kíni, a máa pa ẹ̀nàwó. Ẹ pe orúkọ Jésù. Olúwa fún tó sọnù mọ́ tó sọnù rí fún mi láàárọ̀. Olúwa ṣe kí ni? Kí ó tó sọnù wá ohun tó sọnù rí fún mi láàárọ̀. Jẹ́ kí n jáde nínú oṣù yìí pẹ̀lú mi ò mọ bí Ọlọ́run ṣe ṣe. Lọ́fẹ́ bẹ́ẹ̀ Olúwa fún tó sọnù wọ́n tó sọnù rí fún mi láàárọ̀. Ó yá! Olúwa fún tó sọnù. Ó tó sọnù wọ́n tó sọnù rí fún mi láàárọ̀. Tí ó tó sọnù wọ́n tó sọnù rí fún mi láàárọ̀. Jésù Olúwa wa. Olúwa fi sàárè ìdí sàárè pa fún mi láàárọ̀. Olúwa ṣe kí ni? Ó yá! Olúwa o, fi sàárè ìdí sàárè pa fún mi láàárọ̀. Fi sàárè ìdí sàárè pa fún mi láàárọ̀. Jésù Olúwa wa. Olúwa fi májẹ̀mú gbà mí lọ́wọ́ májẹ̀mú láàárọ̀. Ó yá! Ọba àwọn ọba o, fi májẹ̀mú gbà mí lọ́wọ́ májẹ̀mú láàárọ̀. Fi májẹ̀mú gbà mí lọ́wọ́ májẹ̀mú láàárọ̀. Jésù Olúwa wa. Olúwa fi àdàbí sọ́gun àdàbí fún mi láàárọ̀. Ó yá!
Àjàní ṣọ́ọ̀gùn àgbàdo fún mi láàárọ̀. Bí Àjàní ṣọ́ọ̀gùn àgbàdo fún mi láàárọ̀. Jésù Olúwa wa Olúwa sí ẹ̀mí rẹ̀ ní padà fún mi láàárọ̀. Ẹgbẹ́ ẹ̀sán Olúwa sí ẹ̀mí ra ẹ̀mí padà fún mi láàárọ̀. Olúwa fi ẹ̀mí ra ẹ̀mí padà fún mi láàárọ̀. Fi ẹ̀mí ra ẹ̀mí padà fún mi láàárọ̀. Jésù Olúwa ẹ̀nà àwọn ẹ̀sì pẹ̀pẹ̀ wà àwọn ẹ̀kọ́. Kí n tó máa lọ ẹ̀sọ́ fún ọba ọba. Ta ló ń bẹ nídìí ọ̀rọ̀ mi kó jáwọ́? Bó bá kọ̀ tí ò jáwọ́ kó forí ko. Ta ló ń bẹ nídìí ọ̀rọ̀ mi kó jáwọ́? Bí ó bá kọ̀ tí ò jáwọ́ kó forí ko. Ta ló ń bẹ nídìí ọ̀rọ̀ mi kó jáwọ́? Bó bá kọ̀ tí ò jáwọ́ kó forí ko. Amen.
Amen. Gbogbo ọ̀gá yìí ìtàn ló máa gbà. Àdàbàbà mi gbé, àdàbàbà mi gbé, àdàbàbà mi gbé mẹ́lẹ̀ nìkan gbé o. Ẹrù ayé mi. Àdàbàbà mi gbé. Àdàbàbà mi gbé. Àdàbàbà mi gbé mẹ́lẹ̀ nìkan gbé o. Máa ṣe ní ẹ̀, gbogbo ẹ̀ máa ti tàn. Finally, Olúwa fi ọ̀nà kalẹ̀ ọ̀nà mọ́ fún mi láàárọ̀ yìí. Mo fẹ́ lọ jìnnà. Olúwa ṣe kí ni? Fi ọ̀nà ṣẹ́gun ọ̀nà fún mi láàárọ̀. Mo fẹ́ ṣe kí ni o? Ó yá! Olúwa o, láyé gbàgbọ́. Olúwa fi ọ̀nà ṣẹ́gun ọ̀nà fún mi láàárọ̀ yìí. Mo fẹ́ lọ jìnnà. Olúwa fi ọ̀nà ṣẹ́gun ọ̀nà fún mi láàárọ̀ yìí. Mo fẹ́ lọ jìnnà. Fi ọ̀nà ṣẹ́gun ọ̀nà fún mi láàárọ̀ yìí. Mo fẹ́ lọ jìnnà. Fi ọ̀nà ọ̀nà fún mi láàárọ̀ yìí. Fi ọ̀nà ṣẹ́gun ọ̀nà fún mi. Jésù Olúwa. Ohun tí mo mọ̀ tó dájú, ohun tí mo mọ̀ tó dájú. Ọpẹ́ mi yóò kẹ́yìn ọ̀rọ̀ mi gbọ́dọ̀ lẹ́jọ́ láàyè lọ. Ohun tí mo mọ̀ tó dájú, ohun tí mo mọ̀ tó dájú. Ọpẹ́ mi yóò kẹ́yìn ọ̀rọ̀ mi gbọ́dọ̀ lẹ́jọ́ láàyè lọ. Amen. Ẹ orúkọ Jésù. Olúwa fi ìjọba palẹ̀ ìjọba mọ́ fún mi láàárọ̀ yìí. Mo fẹ́ gbọ́. Olúwa ṣe kí ni? Fi ìjọba ṣẹ́gun ìjọba fún mi láàárọ̀ yìí o. Mo fẹ́ dúpẹ́ óyá. Olúwa o, fi ìjọba ṣẹ́gun ìjọba fún mi láàárọ̀ yìí. Fi ìjọba ṣẹ́gun ìjọba fi ìjọba ṣẹ́gun ìjọba fún mi láàárọ̀ yìí o. Kábà ló gbà. Fi ìjọba ṣẹ́gun ìjọba fún mi láàárọ̀ yìí. Olúwa fi ìjọba ṣẹ́gun ìjọba fún mi láàárọ̀ yìí. Fi ìjọba ṣẹ́gun ìjọba fún mi láàárọ̀ yìí. Fi ìkà ṣẹ́gun ìkà fún mi. Fi ìjọba ṣẹ́gun ìjọba fún mi láàárọ̀ yìí. Fi ìjọba palẹ̀ ìjọba mọ́ fún mi láàárọ̀ yìí. Jésù Olúwa máa gbàgbé mi Olùmarè, má ti ní lónìí o Èdùmàrè á. Máa gbàgbé mi Olùmarè, má ti ní lónìí o Èdùmàrè. Má ti ní lónìí o Èdùmàrè. Olúwa fi àdúrà kó àdúrà mi láàárọ̀ yìí. Olúwa ṣe kí ni o? Ọ̀yá. Olúwa fi àdúrà kó àdúrà mi láàárọ̀ yìí. Olúwa fi àdúrà kó àdúrà mi láàárọ̀ yìí. Fàdúrà kó àdúrà mi láàárọ̀ yìí. Jésù Olúwa wa. Olúwa fi ìrànlọ́wọ́ pé ìrànlọ́wọ́ dìde fún mi láàárọ̀. Ọ̀yá.
àdúrà ṣùgbọ́n tẹ́ ẹ yanu. It is well. It is senior. It is well. Olúwa fi owó pe owó fún mi láàárọ̀ tí ìbùkún darí ìbùkún sínú ìrìnàjò mi láàárọ̀. Ta ló ti gbé èdè kan rí tí wọ́n máa ń pè ní ìlú òkè? Mi ò mọ̀ bóyá ẹni tó ti gbé èdè yẹn rí. Wọ́n máa ń sọ fún àwọn àgbẹ̀ wọ́n sábà máa ń pè yẹn fún pé orí ọmọ ní pé ọmọ wáyé. Ta ló gbé èdè yẹn rí? Bẹ́ẹ̀ ni àkọlé ìpàdé ti wá láwọn orí ọmọ ní pé ọmọ wa ogun ní sọ́kùn. Àkọlé kàwọn orí ọmọ ní ọmọ wáyé. Ẹ̀ka wọ̀nyí. Olúwa fi ìbùkún darí ìbùkún fún mi láàárọ̀. Ó yá! Olúwa fi ìrànlọ́wọ́ darí ìrànlọ́wọ́ sí mi láàárọ̀. Fi ìbùkún darí ìbùkún fún mi láàárọ̀. Fojú rere ṣojú rere fún mi láàárọ̀. Jésù Olúwa fi olóore dìde fún mi láàárọ̀. Ó yá! Olóore dìde fún mi láàárọ̀. Olúwa fi olóore dìde fún mi láàárọ̀. Jésù Olúwa létí òní ṣeré létí òní ṣeré létí òní ṣeré. Bàbá jà nítorí ọ̀rọ̀ mi. Dìde nínú agbára rẹ̀ ọ̀pọ̀ gbé mi níjà o bàbá. Bàbá jà nítorí ọ̀rọ̀ mi. Dìde nínú agbára ọ̀pọ̀ gbé mi níjà o. Bàbá jà nítorí ọ̀rọ̀ mi. Dìde nínú agbára rẹ̀ ọ̀pọ̀ gbé mi níjà o bàbá. Bàbá jà nítorí ọ̀rọ̀ mi. Dìde nínú agbára rẹ̀ ọ̀rẹ́ mi níjà. Lẹ́yìn wo lẹ gbàgbọ́ pé gbogbo tí ẹ bèrè látàárọ̀ pé kí ẹ dàbí èmi kí ẹ mọ̀ pé ẹ qualify níwájú Ọlọ́run bí ìpè náwó rẹ sókè. Wọ́n tó mọ̀ pé ò qualify bí èmi gẹ́gẹ́ ṣe qualify níwájú Ọlọ́run. Olúwa mi ò qualify gbogbo tí mo bèrè, but jẹ́ kí àánú qualify mi lọ́sùn. Jẹ́ kí àánú àtìrànlọ́wọ́ ṣe kí ni ọ. Ó yá. Olúwa mi ò qualify. Mi ò qualify. Jẹ́ kí àánú àtìrànlọ́wọ́ qualify mi lọ́sùn. Jésù pẹ̀lú àwa ìrànlọ́wọ́ tí wọ́n gbé ka ìran mi rí. Olúwa jẹ́ ìjọ láàrin lọ́sọ̀ ìrọ́yá. Ìrànlọ́wọ́ tí wọ́n gbé ka ìran mi rí. Olúwa jẹ́ ìjọ láàrin. Jẹ́ ìjọ láàrin láàrin. Jésù pẹ̀lú àwa. Òkè tá lágbára gan tó ní ẹlẹ́. Òkè tá lágbára gan tó ní ẹlẹ́. Ọlọ́mọ lọ́rọ̀ gan tó padà wá sọ́pẹ́. Òkè tá lágbára gan tó ní ẹlẹ́. Ọ̀nà tó bá yé mi gbà á jẹ́ yanu. Ọ̀nà tó bá yé mi gbà á jẹ́ yanu. Ọ̀nà tó bá yé mi gbà lóru àtàlọ́yìn. Ọ̀nà tó bá yé mi gbà àgbẹ̀ ẹ̀kọ́ lẹ́kàn sí. Ọ̀nà tó bá yé mi gbà àgbẹ̀ lọ́nà. Ọ̀nà tó bá yé mi gbà àgbẹ̀ lọ́nà. Ọ̀nà tó bá yé mi gbà lóru àtàlọ́yìn. Ọ̀nà tó bá yé mi gbà àgbẹ̀ lọ́nà.
ẹgbà yìí ẹgbà bí ọba àwọn bá ti fi sọ́kà. Olúwa láti òní lọ ètò tí yóò wọ̀ ọ̀tá lójú Olúwa ṣe lórí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Bí ọ̀nà ayé mi gbọ̀nà tí yóò wọ̀ ọ̀tá àti ìṣàtàyé lójú láàárọ̀ àti ní àdámọ̀ ó yá. Olúwa ò pé ìgbà ayé mi ti wọ̀ ọ̀tá lójú láàárọ̀. Fún àwọn èèyàn lójú, fún ìkà lójú, fún ìkànnì náà lójú, nígbà ọ̀nà àdìgbò láàárọ̀. Jésù Olúwa gbà mí má jẹ́ kí wọ́n fi má jẹ́ kí ayé ti di ọmọ gbẹ̀sán lára. Má jẹ́ ayé òṣèlú lọ. Má jẹ́ óyá. Ayé fi di ọmọ gbẹ̀sán lára mi. Jésù Olúwa wa. Gbogbo ìrìnàjò tí mo rìn lọ́sẹ̀, tí mo rìn lóṣù, tí mo rìn lọ́sẹ̀, tí mo rìn láyé, Olúwa má jẹ́ kí n parí ẹ̀ sí ìkórìtà ṣé kò tán di rẹ̀ ní ìsìn. Ìkórìtà fẹ́ kò tán. Ìkórìtà àti ní àǹfààní hàn ọ́. Ó yá. Gbogbo ìrìnàjò tí mo rìn lọ́sẹ̀, lọ́dún yìí, lóṣù yìí, láyé mi. Láti parí ẹ̀sọ́ wọ̀ ká, láti parí ẹ̀sọ́ ìkórìíra fẹ́kọ̀ọ́ ká níbi rẹ̀ ní ìsìn. Ìgbó náà nílé gbọ́ àdúrà Jésù Olúwa. Òkè tòkè wáyé fún mọ́júbà rẹ̀ wọ̀. Àtìlẹ́yìn àwa aláìlẹ́nì kankan. Lọ́wọ́ títí dópin láti jábọ́ lẹ́yìn rẹ̀. Ìṣẹ̀lẹ̀ tí ó jẹ́ kí ikú nínú rẹ̀ Olúwa ti ọ̀run máa ó yá. Láti jábọ́ lẹ́yìn rẹ̀ o. Láti jábọ́ lẹ́yìn rẹ̀. Ìṣẹ̀lẹ̀ tí ó jẹ́ kí ikú nínú rẹ̀ má jọ ṣẹlẹ̀ sí mi. Jésù Olúwa. Ẹ̀nà àwọn ẹ̀mẹ́jẹ̀ sókè gbogbo àwọn tá a gbé dìde fún ìrànlọ́wọ́ ìjọ yìí. Olúwa lọ kó àjọ ìrànlọ́wọ́ fún wọn níbi àwọn àdéhùn mẹ́rin ayé láàárọ̀ ó yá. Gbogbo àwọn tá a gbé dìde fún ìrànlọ́wọ́ ìjọ ìláyé. Wọ́n kó àjọ ìrànlọ́wọ́ fún wọn láàárọ̀. Jésù Olúwa. Kò sí ẹni tó máa ran iṣẹ́ ìránṣẹ́ kéékèèké lọ́wọ́ tí ìbá ti pé ẹ̀mí náà bá sọ̀rọ̀. Iṣẹ́ ìránṣẹ́ kéékèèké àwọn èèyàn kì í ràn án. Ẹ sọ fún Ọlọ́run, ó pa àwọn tí wọ́n ran orí òkè lọ́wọ́ ní egbò mẹ́rin ayé. Olúwa lọ kó àjọ bí Olúwa lọ kó àjọ bí ó ṣe tó fún wọn fún ìran wọn mẹ́rin láàárọ̀ ó yá. Àjọ bí ó ṣe tó Olúwa lọ kó fún olùrànlọ́wọ́ orí òkè. Ọlọ́run orí òkè. Jésù Olúwa wa. Lórí àmú wa mi nà wá, lórí àmú wa mi nà wọ́n bẹ́ẹ̀ bàbá mi ẹ̀fí ṣe báyìí. Bí ìbá sàwọn, Olúwa sì ní ká má pọ̀ láti dìfẹ́ńbà. Bí ìbá sàwọn báwo la ti fẹ́ gbé àgbáyé wa nà. Yóò ṣùgbọ́n ó yé Ọlọ́run ènìyàn lọ, ó yé Ọlọ́run ènìyàn lọ. Bí ó ti dáyé, bí ó ti dáyé, ó yé Ọlọ́run ènìyàn lọ. Orúkọ Jésù! Ikú àmì rẹ̀, orúkọ Jésù! Orúkọ Jésù! Mo fún àdúrà rẹ lọ́sẹ̀ yìí, ó gbà. Àánú kó àjọ fún ọ. Oore ọ̀fẹ́ kó àjọ fún ọ. Ìrànlọ́wọ́ kó àjọ fún ọ. Ojú rere kó àjọ fún ọ. Ohun gbogbo tí Ọlọ́run dá ní ayé àtọ̀run ó dájú àánú kan. Ènìyàn kọjú àánú fún ọ.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi lórúkọ Bàbá tọmọ tẹ̀mí máa bí o ti jáde lọ lọ́sẹ̀ yìí lọ pàdé olóore àgbà. Lọ pàdé ìrànlọ́wọ́ àdìsí. Lọ pàdé ọrẹ ńlá. Ó tó sọnù láyé rẹ qualify the acceptance ká. Lórúkọ Bàbá tọmọ tẹ̀mí máa ní ọ̀sẹ̀ ìgbà àjọ ogún ṣẹ́. Lọ́kọ̀ hallelujah lọ́ní ọba àwọn. Wọ́n ti rí bẹ́ẹ̀ lábẹ́ bó ti ọ̀rí nínú èyí ayé òní mú wa. Ẹ̀sìn òní mú wa. Ìkà òní mú wa. Ọfà mi wọlé. Òní ní sẹ́gbẹ́ wa. Àwọn èèyàn búburú wọn òní mú wa. Ó di ayé tó yí wa ká iná wọlúlẹ̀. Mo ní iná wọlúlẹ̀. Ìtẹ̀síwájú dé, ìgbéga dé, ẹ̀kọ́ rere dé, ayọ̀ dé, àánú dé. Ìwọ ló ní ọ̀sẹ̀ yìí. Èyí tó kù lọ́dún yìí gba ọ̀rẹ́ ọdún yìí. A fẹ́ ṣe Easter lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mọ́ ẹ̀bùn Easter tiẹ̀ ó yá gbà. Mi ò gbọ́ gbà ó. Ọrẹ Easter ó yá gbà. Orí ọ̀fẹ́ Easter ó yá gbà. Látòrí lọ gbogbo ẹ̀gún lórí àkáǹtì nọ́mbà ní àtiwọ́ Olúwa fagilé. Ó ti rí bẹ́ẹ̀ ògo ni fún Jésù lọ́tọ̀. Ó tó máa jẹ́ kí o débi tó ti yẹ kó o dára. Kó wá máa sọ fún ìyàwó ọmọ àbí ọ̀rẹ́ pé ní tí ń bẹ lákàntì. Àwàdà la fi ṣe lánàá ṣùgbọ́n mo fi gbàdúrà fún wa. Ó tó máa jẹ́ kí o mọ iye tó wà lákàntì. Iye tó fẹ́ ná nínú ìrìnàjò rẹ. Látòlé mo yẹn ṣe láàárọ̀. Mo fi ṣàwàdà lánàá ni ṣùgbọ́n ìbànújẹ́ ló dé fún mi nígbà tí mo jáde rẹ̀. Nítorí pé àrà mù mí bẹ̀. Àrà sùnmù àwọn ọmọ mi àtìyàwó mi. Àwọn fẹ́ kí n dára fún ọ ṣùgbọ́n àrà mi wọlé. Mo wá lo sísítẹ̀mù ti pásítọ̀ àti prófẹ̀tì fún wa. Mo wá lọ gbọ́n mo wá pákéjì ara mi. Látòlé lọ. Ibi ó ti yẹ kó dára, ó ní fi pákéjì sí wa. Gbogbo àwọn tá a máa pákéjì ara wa níbi tó ti yẹ kí a dára. Látòní lọ, wà á máa surprise àwọn bẹ́ẹ̀ ni yóò rí. Ká máa pákéjì ara wa yẹn ni pé àfẹ́ káwọn èèyàn máa bó ṣe ń lọ ní àdúgbò ṣe tó. Lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mọ́ bí a bá sì wádìí ẹni tó ní gbẹ̀yìn arẹ́ni tí ò tó wa yìí tó dà ní 1 billion 3 billion 10 billion ọ̀pọ̀lọpọ̀ nínú sọ́dọ̀ náà tẹ̀ ní ẹ̀bùn dání. Látòní lọ ẹni tẹ́ máa fi pákéjì dípò àrà tó yẹ ká dá látòní lọ mo ṣe ogun yẹn. From packaging to àrà. Ní èmọ̀ òyìnbó àrà surprise kí ni àrà wonder àdókè ni from packaging to surprise surprise ló fẹ́ mi láti packaging sí surprise. Ó kú pé gàrí ló hùn mí mu ni torí pé kò sí oúnjẹ ní ló ti sọ pé gàrí òwò ẹ̀ mu ọ̀sà mi máa kọ́sì. Látòní lọ ogun tó máa jẹ́ kó máa jẹun tó orí. Ogun akásà jẹ tàbá tiri èèyàn fi ṣe náà ó ní jẹun tó rí mọ́ wàá jẹun tó fẹ́ ó ní láyé tó rí mọ́ wàá lu ayé tó fẹ́ ó ní náwó tó rí mọ́ wàá ná owó tó fẹ́. From today ó tún mo bá ọ sọ bẹ́ẹ̀ ló máa rí. Gbogbo àwọn ọmọ Ọlọ́run kárí igun mẹ́rin ayé tí wọ́n gbọ́ mi àdúrà àárọ̀ yìí ó yá ẹgbà. Bẹ́ẹ̀ ni yóò rí. Ògo ni fún Jésù lókè. Ògo ni fún Jésù lókè. Ògo ni fún Jésù lókè. Abá mi lẹ́nu èrè. Abá mi lẹ́nu èrè. Òní bá mi nílé àná òbí mi dẹ̀dà. Abá mi lẹ́nu èrè. Ìjọ́sọ̀ lábẹ́. Abá mi lẹ́nu èrè.